ọpọlọpọ ló ti gbàgbé wípé ipò ayé ọ̀tàn ohun tá a bá fi ipò náà ṣe ní òkú. Nítorí ohun tí wọ́n gbé lé ẹ lọ́wọ́ òun ló ṣe ríra rẹ bí ipò lọ́gàmọ́. Má gbàgbé ọba tó dá ẹ sínú ayé, ọba tó fún ẹ lójú, ọba tó fún ẹ lọ́pọlọ, ọba tó fún ẹ lọ́wọ́. Ó má jù ẹ lọ kó má fi gba kánkán ṣègbéraga lórí rẹ̀. Bó bá ṣe pọ́lọ́wọ́n ọba bá ṣègbéraga lórí rẹ̀ ni gbogbo ohun tó ní ti ń jọ ẹ lójú ọlọ́wọ́n ọba ò ti gbà. Ọlọ́wọ́n ọba wá sọ nínú Alukur'ani yìí pé bísmìláhi rahmani rahim man kana yurídu la izzata falillahi la izzati jami'an. Ó ní gbogbo ẹni tó lérò pọ́hùn lọ́lá láyé, gbogbo ẹni tó lóhùn fẹ́ lówó, gbogbo ẹni tó lóhùn fẹ́ nípò láyé, kọ́kọ́ lọ mọ̀ pé ohun tó níyẹn ọba tó ní ẹ ti ní jù ẹ lọ. Kọ́kọ́ lọ mọ̀ pé ohun tó níyẹn ọlọ́run ọba tó dá ẹ sínú ayé ti ní jù ẹ lọ. Kò sì sí ohun tó ní tí kì í ṣe pé ọlọ́run ọba ló mọ pé ó ti ní. Níjọ́ tó o bá wá ní nǹkan tó wá ń ṣègbéraga sáwọn tí wọn ò ní tó ẹ, tó o ti torí ipò tí ń bẹ lọ́wọ́ rẹ tó ríra rẹ pé ìgbéwọ̀ ló da jù fún láyé. Má gbàgbé ọlọ́run ọba tó ṣe fún ẹ kò gan. Ó mọ ẹni tó fẹ́ jẹ́ kó ràn lọ́wọ́ kó tó ṣe fún ẹ. Èyí ti ṣe tó ṣe nítorí oore tó wà lọ́wọ́ rẹ. Ó gbàgbé àwọn tó yẹ kó o ṣe dáadáa fún. Ìyá wá ń jẹ́ àwọn ènìyàn lẹ́gbẹ̀ẹ́ rẹ, ìwọ ń jọrọ̀. Ohun tí mo fẹ́ jẹ́ kó o mọ̀ wípé bá a bá lo ilé ayé ìtàn, á jù lọ ṣọ̀run. Ohun tó o bá ṣe òun lẹ̀sùn ohun tó gbà. Máa rántí pé kò sóhun tó ní tọ́lọ́run ọba ò ní bèrè lọ́wọ́ rẹ. Gbogbo ohun tó ní ti ń dún ẹ̀ nínú ọjàbọ̀ bó ṣe lù. Bó bá wá ti torí ipò tí ń bẹ lọ́wọ́ ẹ, tó o fi rẹ́yàn jẹ́, tó o fi pààyàn lára, ọba tó ju ẹ lọ. Ọba tó dá gbogbo wa sínú ayé ọba tó nípò fàlìláyé la ẹ̀sà ti jàmí hàn yóò bèrè bó ti ṣe lọ́wọ́ rẹ̀. Níjọ́ tó o bá rà kàn ti ṣe ìyà tí yóò jẹ́.